ọkùnrin kan náà sọ̀rọ̀ kan ń dò ní ìyá yìí ọkùnrin náà àròkọ ọmọ kéwù ní apàdà wá rí kólódò ni onítọ̀kùsọ ni wọ́n tún wá wí pé ọ̀dà bẹ́ẹ̀ bá rí ibi tí wọ́n ti ń da ẹgbẹ́ àwọn létí àbá kan bẹ nílẹ̀ yìí tẹ́rí wọ́n gbálẹ̀. àwọn àbá kan bẹ nílẹ̀ yìí tẹ́rí wọ́n gbálẹ̀. gbogbo ń táwọn àgbàlagbà lọ́dà ni wọ́n sọ pé ọ̀dà. gbogbo ń táwọn àgbàlagbà lọ́dà ni wọ́n sọ pé ọ̀dà. ọkùnrin kan náà sọ̀rọ̀ kan ń dò ní ìyá yìí. ọkùnrin kan náà sọ̀rọ̀ kan níjó ní ìyá yìí. oníkàsídà ya Rasulallahi usbi yadi. oníkàsídà ya Rasulallahi. Ya Rasulallahi usbi yadi wa tadarakini fa anta abi. Ya Rasulallahi usbi yadi wa tadarakini fa anta abi. Oníkàsídà yìí tí bàbá Ṣẹ́hùn Nasiru Kabara tí wọ́n dá ọkùnrin náà àròkọ ọmọ kéwù ní apàdà wá rí kólódò ni onítọ̀kùsọ ni wọ́n tún wá wí pé ọ̀dà bẹ́ẹ̀ bá rí ibi tí wọ́n ti ń da ẹgbẹ́ àwọn létí ọgbà mi nú jẹ́ pé àwọn èèyàn dáadáa pọ̀ l'Ógbómọ̀ṣọ́ kí ló dé táwọn ìlànà òun tó ń dá sọ̀rọ̀ báyìí ẹni gbà wọlé yìí láti wájú kí sára yín ọlọ́run jẹ́ mi ogun nítorí ikọ́ ọmọ bá sọ pé ìta sọ ò rí bẹ́ẹ̀ tó sì sẹ́pọ̀ rí bẹ́ẹ̀ ló jẹ́ kí n yán àbíò àràǹfààní rẹ̀ ló jẹ́ kí n yán pé tó bá ṣe pé bá a ti ṣe 41 days yìí tó bá pé bẹ́ẹ̀ ni gbogbo mùsùlùmí ń ṣe 41 days ẹ̀ ní rí ìbínú ọlọ́run ní kẹ́kẹ́ ò sì tako tó bá pé báyìí táàjò kó wọ́ọ́rọ́ tá ń ṣàdúà tá ń ṣe wáàsí tá ń jẹ kà tá ń jẹ sẹ̀mó tá ń jẹ ráìsì tá ń mu mi tá ń mu júùsì tá ń jẹ àràmù tá ń mu àràmù tí kálukú rójú ara wọn tó clear ìwọ́n tí wọn náà fẹ́ ṣe fún bàbá rẹ̀ ṣe kọ́dà tó bá fẹ́ ṣe 40 years fún bàbá rẹ̀ tó yẹ pé báyìí ló ti ṣe bọ́ bá fẹ́ ṣe 100 years tí ìyá rẹ̀ ti kú tó yẹ pé bá ti ṣe èyí ló ṣe nínú eléyìí àbá àtọ́bá ló fẹ́ẹ̀lì ìpín ọwọ́ bá mi àmọ́ ẹ má pa aláàlí pọ̀ mọ́ àràmù fókù kọ́dà fáláyè kókó gangan ayé ọmọ ìyá wa síkírá ẹwà dákun tó bá jẹ́ pé àwọn afárá tí wọ́n ti ṣe wá sí fẹ́rẹ̀ kó tó dò ní tí wọ́n ti ṣe fún yẹn tẹ̀lé tí wọ́n bá ti ṣe kémi náà fi kún lẹ́yìn kú ìyá yìí ẹ má bàrà yín sọ̀tá o sómi bẹnu wọn àwọn obìnrin wọn sì máa dárúgúdú lẹ̀ bó ti jẹ́nu ọ̀dọ́ yín tí máa ṣẹlẹ̀ tí ẹ̀yìn òkú bá tó ó bímọ obìnrin ni tẹ́yìn òkú bá dàrú ọ̀sánmọ̀ rínú àwọn obìnrin tó bí ni ẹ̀lákùtọ̀rọ̀ lọ́wọ́ ẹ jẹ́ kí ayé ó rí pé yáyín bímọ rẹ̀ nípa kí ẹ̀yìn yáyín ọmọ dàrú èèyàn ò lè má ṣẹra àyàn ẹni ọba ṣẹra wọn ẹ pera yín ẹ bára yín sọ̀rọ̀ ẹ fi yáyín bẹ́ra yín kẹsì bọ́ ẹ̀lákùtọ̀ fẹ́ kẹ́ dé mọ́nú ọ̀rọ̀ tí mo sọ yóò lè ní pálù kí ẹ̀yìn kẹ́yìn kú yá yóò dùn gbogbo ẹ̀yin tẹ́ ti ga kẹ́ mọ́ lọlẹ̀ gbogbo àwọn tí ò tí ì ga káwọn náà bẹ̀rẹ̀ sí máa ga sí ìtẹ́ ẹ bá ní lọ́wọ́ láti fi ran ara yín lọ́wọ́ ẹ fi ran ara yín lọ́wọ́ lẹ́yìn kú yá yín àwọn tó kù díẹ̀ káàtó fún ẹ ṣàánú wọn èyí tó bá ti dáa fún èyí tó kù díẹ̀ káàtó fún ẹ má sọ pé kó burú fáwọn tó ga nínú àwọn ọmọ ìyá yín kò sí ní tẹ́fẹ́ fi jíjábọ̀ ọmọ ìyá yín ṣe yóò yí ọ tó bá rẹ́rìn pé lágbájá kú ayé ọ̀rẹ́ rìn pé wọ́n náà kú tó bá dunnú pé lágbájá lọ ayé ọ̀rẹ́ rìn pé wọ́n náà lọ tó bá ba ẹ̀yìn òkú jẹ́ ayé ò ní tún ẹ̀yìn jẹ́ náà ṣe. àmọ́fàálí ọmọ lọ́mọ 20 years ó ronú kú ó ń ṣèwé lọ́wọ́ ọwọ́ wà lọ́mọ 40 years tí wọ́n ní a full adult tó bá ti wọ 40 years tẹ́lẹ̀ rẹ̀ ọba ti pé pẹ́ẹ́kọ́ ọmọ sí lọ́wọ́ eléré ibú ni ọ̀nù kí ni túmọ̀ 41 days ẹ sọ fún wọn pé 41 days nítumọ̀ nínú Islam ó sì nítumọ̀ fún àwọn òkú wa ìdí tó fi nítumọ̀ ni pé. ìsáàtà wọn lọ náà ṣùgbọ́n àdájọ́ fún ní rúdẹ́tì lẹ́yìn ìrù líbádání. níjọ́ tí òkú bá kú bí ayín ti kú yìí tá a bá wá gbẹ́ kòtò tá a sìnkú tán tí gbogbo àwọn tí wọ́n sìnkú tí wọ́n ti padà lẹ́yìn òkú rúdẹ́tì lẹ́yìn ìrù líbádání. àwọn tí wọ́n sìnkú wọn ò ní tí ìgbé ẹsẹ̀ mẹ́ta mẹ́rin ní sàárè ọba mi ọ̀pá màláíkà láti pé ẹ dá ẹ̀mí padà sí ara òkú yẹn tẹ́lifẹ̀ ti sì yá yín tán tẹ́ kúrò ní sàárè yẹn kí ẹsẹ̀ tẹ́ ń gbé yẹn ìyá ń gbọ́wọ́ ẹsẹ̀ yín pé àwọn ọmọ mi ni wọ́n ń lọ yìí wọn ò tiẹ̀ lè dúró tì mí mọ́. ọ̀dọ́ àwọn onímọ̀ nǹkan wà nàkí wọ́n sì fún bá bí ẹ bá ti lọ tí wọ́n ti dá ẹ̀mí padà sára ya wa Síkírátù níjọ́ náà lẹ́yìn tí wọ́n dá ẹ̀mí padà sára rẹ̀ àwọn màláíkà tí wọ́n burú tí wọ́n máa ṣe aburú fún ẹni wọ́n bá ṣe búburú láyé wọ́n wá jáde àwọn náà ní nàkírì àti mùkárà táwọn afá máa ròyìn wọn fún wa yẹn fọ́tò wọn àwòrán wọn ní rírí kò síbẹ̀ yẹn tẹ̀lé láyà tó tẹ́rù oníbà wọ́n wá yọ sí òkú lẹ́sẹ̀ kan tí ẹ̀yin tẹ́ sìnkú bá ti kó bẹ̀ tán. wọ́n jágbe mọ́ pé Síkírátù
ويقعدانه. òun náà gbọ́n yóò fẹ́ dìde lẹ́ẹ̀kan náà wọ́n wà fọwọ́ gbé jòkó pé jòkólẹ̀ sàárè tẹ́ ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn tẹ́ ná ìyá sí yẹn kọ̀ wá nílé sún bẹ̀ mọ́ yóò sàárè yóò wá gbà láti jòkó wọ̀nyúkẹ́ ìdánìyí wọ́n jẹ ìdí rẹ̀ mọ́lẹ̀ pé jòkó. bàbá dàgbà yẹ̀kẹ́ òdò yẹn fẹ́ aláyé. wọ́n bá jòkó tán wọ́n wá pariwo máa wọ́n pe ọkọ rẹ̀ pé Síkírọ̀ yóò dáhùn wọ́n wá sọ fún pé ìbéèrè dé abẹ̀rẹ̀ sí fẹ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ nípa tó lò láyé kó tó wá bí. wọ́n máa bìyà wá Síkírọ̀ pé ta ni ọlọ́wọ́n ọba rẹ̀ tó ń sìn dọ́tọ̀ ń bẹ láyé èsì wọn ni ó wí yóò ní Allah tí wọn náà bá fẹ́ rí irú èsì bẹ́ẹ̀ fọ̀ pariwo pé Allah. wàdìrí sẹ́líbà. wọ́n bí ìyá wa Síkírà wọ́n bá pẹ́ ìyá tiẹ̀ náà ti kú wọ́n bí tó yẹ pé bàbá rẹ̀ ti kú wọ́n bí wọ́n bí arọ́bì í. arọ́bì í. wàdìrí sẹ́líbà. wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ajá Síkírà ẹ̀sìn wọn ló ń sìn nígbà tó ń bẹ láyé yóò dá wọn lóhùn lẹ́ẹ̀kan náà pé Islam tó wọn náà bá fẹ́ dáhùn rẹ̀ níjọ́ náà ìwọ náà dáhùn nísìnyí pé Islam. wọ́n á yujiba. Àbọ̀bá nàbí kí n gbọ́ dáadáa. Sallallahu alayhi wa sallam. Wa annabi yìí lìkẹ́ yìí. Wa annabi yìí lìkẹ́ yujiba. Ẹ̀yà bá wọ́n tún wá bí ìyá wa Síkírà wọ́n ní tálà nàbí rẹ̀. Tálà nàbí tó gbà fún ẹ̀yin tẹ́ gbogbo ànábì wọn ẹ̀sẹ̀ rí rẹ̀. Wa annabi yìí. Wa annabi yìí lìkẹ́ yujiba. Wa annabi yìí lìkẹ́ yujiba. Ìyá wa Síkírà yóò tún dá wọn lóhùn yóò ní àdábì ní ìkọjá náà Muhammad ọ̀. Tí wọn náà bá fẹ́ rí dáhùn ní dáhùn ní Yorùbá náà kí n gbọ́ dáadáa. Wàkílà báyìí ìlúkú sọ́dọ̀ àmọ́ òmìnirán. Nítorí pa ìdí 41 days ni o. Wàkílà. Wàkílà báyìí ìlúkú sọ́dọ̀ àmọ́ òmìnirán. Nítorí abẹ́ clear rẹ̀ ni pé àwọn alákatakí ti ń bẹ́ẹ̀ lù yìí. Tí Ìsìlámù tí wọ́n ti lè ju tẹgbẹ́ lọ. Tó yẹ pé gbogbo nǹkan ni bídíà. Gbogbo nǹkan ni ẹgbẹ́sẹ̀. Gbogbo nǹkan ni ọ̀dà. Ẹ̀dá kò tọ́wọ́ ẹ pé bá ti jòkó yìí. Táwọn ìyá olórí ilé jòkó yìí. Táwọn bàbá olórí ilé jòkó yìí. Táwọn àfẹ́ ilé jòkó yìí. Tó ṣe pé àdúrà lẹ́ ń ṣe látàárọ̀. Tẹ́ẹ̀kú ń ṣe wá sí. Tó ṣe pé tá a bá ṣe eléyìí tán àmì tẹ́bí oúnjẹ lókùtà jẹ. Ṣebí kò sọ tí ń bí nǹkan tá a fẹ́ mú bí. Ṣebí kò sí gbó níbi nǹkan tá a fẹ́ mú bí. Ṣebí ànírẹ́ni tó mu ògógóró ń bí. Á jẹun á dẹ̀ mú mi. Á mú mineral. Á mú juice. Kò sí nǹkan kan tó tako eléyìí afẹnitẹ́rì rẹ̀ ọba pé gbogbo ẹni tó wá bí tó jẹun ni ó ṣàdúà gbogbo ẹni tó rómi mu ni ó ṣàdúà gbogbo àwọn àfáàtà agbowó lá ṣàdúà àwọn àjẹkù ẹ̀bà àjẹkù àmàlà àjẹkù sẹ̀mó èsì tí ó jẹ tiẹ̀ yóò ṣàdúà àwọn kankan yóò jẹ tiwọn ó ṣàdúà àwọn èèrà wọn ó jẹ tiwọn ó ṣàdúà kọ́dà ajá ó jẹ tiẹ̀ yóò ṣàdúà. wàkílà báyìí ìlúkú sọ́dọ̀ àmọ́ òmìnirán. Àwọn kan nínú àwọn àlùfáà wọ́n ní wọ́n ní àwọn màláíkà tá a wí Munkiri àti Munkara ta ni wọ́n dá òkú jòkó tí wọ́n máa dẹ́rùbá tí wọ́n máa bí léèrè ọ̀rọ̀ àwọn kan nínú àwọn àfáà wọ́n ní jọ́ méje ni wọ́n máa fi tírẹ́tì òkú wọ́n máa lọ wọ́n máa bọ̀ wọ́n máa wá dẹ́rùbá wọ́n máa lọ wọ́n máa bọ̀ wọ́n máa wá dẹ́rùbá. Àwọn kan ní rárá o wọ́n ní kò ń ṣe jọ́ méje o wọ́n ní 40 days ni wọ́n máa wá fi tírẹ́tì òkú lẹ́yìn ìjọ tó bá pé 40 days jọ́ kejì tí ó pé 41 days bí irú ọjọ́ òní ni wọ́n tó fírì rẹ̀ wọ́n tó sọ fún kó fírì bábọ̀. ìfẹ́ta kọ́díkànà ti sọ́hábà. ìfẹ́ kí ló wí. ìfẹ́ta kọ́díkànà ti sọ́hábà. níbi torí tírẹ́tìn tí àwọn màláíkà yóò máa fún òkú làwọn ọ̀rẹ́ ànábì ẹ̀dùn mi bẹ̀ ẹ̀ ń jẹ́ máa dáùtì yín pẹ̀lú ànábì tẹ́ ìlú sallallahu alayhi wa sallam. ajá bíbù ẹni mò ń dáùtì àwọn táwọn àlẹ́gbẹ̀ẹ́ bíi bàbá dáùtì àwọn tí wọ́n gbẹlẹ́gbẹ̀ẹ́ ní púpọ̀. Yorùbá ànábì yìí yóò owó yóò mẹ̀ rárá láti fi Yorùbá ànábì. ẹ má jẹ́ kí n sí yín mọ́bò mi nù. ẹ má jẹ́ kí n má ibò mi fa. ọdẹ Yorùbá ànábì dáadáa. sallallahu alayhi wa sallam. ẹ̀rí yìí dáùtì ẹgbẹ́ bíi Yorùbá ànábì tí wọ́n ń lo òkè dáadáa. ẹ̀hẹ́ kí ló wí. nítorí tírẹ́tìn tí àwọn mùnkárù àti nàkírì tí wọ́n mọ̀ tírẹ́tì òkú ọwọ́ ajé kí àwọn tí wọ́n fẹ́ràn ànábì tí wọ́n fẹ́ràn mùsùlùmí àwọn sàhábà
àwọn wa nítorí ẹ̀ ló jẹ́ kí wọ́n sọ pé Yakuna ìtààmà làwọn sí ìbára. yakuna Yarawna ìtààmà làwọn sí ìbára. ó jẹ́ kí àwọn sọ ti wọn pé afaramọ́ tó kù bá kú ó di bí ijọ́ méje ẹ máa fi dáná fáwọn èèyàn tẹ́ ẹ bá lágbára ẹ̀ ó di bí ijọ́ méje ẹ máa fi ṣe sàárà fáwọn èèyàn tẹ́ ẹ bá lágbára rẹ̀ ó di bí ijọ́ méje ẹ máa fi fún àwọn èèyàn ní jíjẹ ẹ máa fi fún àwọn èèyàn ní mímu kódà tó bá jẹ kó mi kódà tó bá ṣe pé àkàrà kódà tó bá ṣe pé mọ́sà kódà tó bá ṣe pé èso pẹnápù ọsàn kí ni wọ́n tún jẹ́ wọ́tàmílọ̀ ápù làbídùn ẹ máa fún àwọn èèyàn kí wọ́n máa jẹ́ kíjọ́ méje ó fi pé títí dijọ́ kẹjọ òun ní ń fa ijọ́ mẹ́jọ Islam táwa kan fara mọ́ pé káwọn èèyàn máa wá kí wọ́n jẹun tí inú àwọn èèyàn bá ti ń dùn àwọn màláíkà yẹn ò ní lè tírẹ́tì òkú yẹn wọ́n mọ̀ yọ̀ǹda rẹ̀ nígbà àwọn ẹbí rẹ̀ náà ń dùn àwọn èèyàn nínú láyé àwọn ọmọ rẹ̀ ń dùn àwọn èèyàn nínú láyé. Lìfàgà àwọn kọ́díkọ́nà ti sọ̀hábà yàwó lọ ìdí àwọn làwọn sí ìbára. Àwọn sàábì àná Muhammad Sallallahu alaihi wasallam. wọ́n fara mọ́ pé tó kù bá kú tó bá di 41 days yóò ìta ìjòkó yìí ẹ kó àwọn èèyàn jọ kí wọ́n ṣàdúrà ẹ fáwọn èèyàn ní jíjẹ ẹ fáwọn èèyàn ní mímu ṣe kìí sànẹ́bì ló ṣe bímọ rẹ̀ ti mọ ni bímọ ń tọ̀hún ṣe mọ ni eléyìí jáde pé àrídájú èyí tẹ́ ẹ ṣe yìí àbí tẹ́ ń ṣe yìí kọ sátàkó bẹ́ẹ̀ o ẹni ọba látàkó wà ń bẹ́ẹ̀ ẹni bí àbá rẹ̀ bá kú kọ́mọ́ ṣàdúrà kọ́mọ́ ṣe pé bí àbá rẹ̀ bá kú kọ́mọ́ fáwọn èèyàn ló ń jẹ kọ́mọ́ ṣe pé bá gbogbo èèyàn ọmọ ìyá wa sí káràtù lọ́kùnrin lóbìnrin àtẹbí àtàrà abáyín dúpẹ́ fọ́lọ́run pé ẹ fi ìjókòó yìí ti ẹ̀bùn pàtàkì wọ́n yà yín ilẹ̀ sáyé lọ gbogbo eyín tẹ wá ná tọrọ kọ́bọ̀ láti ṣerú eléyìí fún yà yín ẹ ní kú níṣe o èyí tẹ́ ṣe yìí kò ní jẹ́ ìdènà fóríire ti yín náà èyí tẹ́ ṣe yìí kò ní jẹ́ ìdènà fún àrísìkì ti yín náà èyí tẹ́ ṣe yìí kò ní jẹ́ ìdènà fún eríire àwọn ọmọ yín gbogbo iye wa táwa wá bí náà àwọn òkú tiwa náà wọ́n ò rí kí ọlọ́run wọ́n ra àánú ọlọ́run àwa náà máa bẹ pẹ̀lú dùnú ẹ̀sẹ̀ àmì tó wúwo dáadáa tẹ́ bá tẹ́ bẹ́ẹ̀ wọ́n náà fẹ́ fi sí ẹgbàá kẹfà fi sá gbé wọn lápò ẹ ṣeun ọlọ́run fi nǹkan tó dáadáa yìí lápò ẹ̀yìn bá nàbí kí n bọ́.